Praise the Lord. Hallelujah. Praise the name of the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Amen. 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 God bless you, sir. God bless you, ma. Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ sà, mo kí gbogbo ẹ̀yàn ọmọ Ọlọ́run tẹ̀ ń wọlé bọ̀ lórí. Kí gbogbo ìjọba ẹ wo ojú rẹ̀, kí gbogbo ìjọba rẹ̀ báyé tí yí lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún fún Olúwa ọkàn mi. God bless you, Sister Nima, Sister Deborah Ese, God bless you. Mama Dedeke Grace, God bless you, ma. Mr. Taju Bolaji, you are welcome, sir. Abidemi Debbie, you are welcome, ma. God bless you. Sister Buki Akiyemi, you are welcome. Ẹ bàbá mi pé àwọn èèyàn wọlé. Ẹ bá mi rí pé ẹ ti mú èso yín sí tòsí o, any kind of fruit. Oríṣiríṣi èso tó bá ń wẹ̀ la máa fi gbàdúrà ní 21 days yìí. Kí gbogbo ìjọba ẹ̀. Iṣẹ́ rẹ̀ yóò máa. God bless you. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún fún Olúwa ọkàn mi. Ìwọ ọkàn mi. Ìbùkún fún Olúwa ọba ayérayé. Ìbùkún fún Olúwa. Ìbùkún fún ọkàn mi. Ìbùkún fún ọkàn mi. Olúwa ọba ìbùkún fún Olúwa. Ẹni tó rà á padà. Ìbùkún fún Olúwa. Ọba ìyanu. Ìbùkún fún Olúwa. Àtayérayé, àtayérayé. Ìbùkún fún Olúwa. Alágbára gíga. Ìbùkún fún Olúwa. Ìwọ ọkàn mi ni Olúwa. Ìbùkún fún Olúwa. Bàbá. Ni Olúwa. Ìbùkún fún Olúwa. Ni ọmọ Mẹ́ríà. Ìbùkún fún Olúwa. God bless you, sir. Olasukomi Awoyemi, you are welcome, daddy. God bless you, Sister Folukemi Obasan, you are welcome. Mr. Taju, ẹ ti share rẹ̀ ní 21 times. Látòní lọ, áńgẹ́lì ìgbédìde lórúkọ Jésù, ó máa wáyé yín o. God bless you, daddy. Babalola Olúṣeyẹ, you are welcome, sir. Oh, God bless you, ma. Abọ́sẹ̀dé Sanusi, God bless you, mommy. Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ sà, mo kí gbogbo ẹ̀yàn ọmọ Ọlọ́run sà. Mú ọ̀rẹ́ wá sí ọ̀dọ̀ rẹ̀, wọ́n dáwọ́ sàn dáadáa rí jì, tàlàbà máa yìn bí rẹ̀. God bless you, sir. Wòlíì Ọlọ́run alààyè Ọládìméjì Abraham, you are welcome, daddy. God bless you, sir.
Mr. Ọmọborí Owóyinká Olúṣọlá, you are welcome, Daddy. God bless you, sir. Bàbá Tàlàbà máa níbí rẹ̀. Ẹ gbìyànjú sà, bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ máa ṣí ẹ̀rẹ̀ sà. Ẹ pín àwọn èèyàn wọlé o. Ẹ gbìyànjú kẹ́ ṣí ẹ̀rẹ̀ ní 41 times. Thank you, Daddy. Ọlọ́run 1930. Ọlọ́run tí ò fèmí àti ẹ̀yìn lẹ̀ sà. Ní àkókò kòró yìí, Ọlọ́run tí ò fi wá sílẹ̀. God bless you, Mercy Temi, you are welcome. Ẹ kàn bá mi máa share rẹ̀ ní 41 times. Ẹ create watch party. Ẹ share sí gbogbo WhatsApp. Ẹ share sí Messenger. God bless you, ma. Mommy Mary Amogusaya, you are welcome, ma. Hey. Ilé iṣẹ́ agbani. Ó sì rí iye ayérayé o. God bless you. God bless you, sir. Pastor Mojola Adéwálé, you are welcome, sir. Látòní lọ, gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé àtàwọn tí yóò tún máa wò ó. Gbogbo agbára tó dá yín dúró lórúkọ Jésù, agbára yẹn lanà sọnù. God bless you, Ọpẹ́yẹmí promise. Oh my God. Bá mi rí pé o ti géètì èso tiẹ̀ sí tòsí o. Bàbá mi. Hey. God bless you. Ọmọjọlá Àjọkẹ́ Adé, you are welcome. Hey. Ọba ọ̀run, mú ọ̀rẹ́ wá sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́n dáhùn sáta dáríjì. Tàlàbà máa níbí rẹ̀. Ní ọba ọ̀run, mú ọ̀rẹ́ wá sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́n dáhùn sáta dáríjì. Tàlàbà máa níbí rẹ̀. Tàlàbà máa níbí rẹ̀. Tàlàbà máa níbí rẹ̀. Lórúkọ Jésù, ẹni ṣàmì ọnu ọpẹ́ rẹ̀ ọ̀dẹ̀ nìkan o. Olórin ẹni tàlàbà máa yìn bí ta ni bí rẹ̀. Oh my God bless you, mommy. Sofem Adébóyè, you are welcome. Ẹ kú ọjọ́ mẹ́ta mà. Ẹnìkan gbọ́ mi tó ṣàmì. Ogun tó ò lérò tó fẹ́ gbomijé lójú rẹ̀ yìí. Bó o bá ṣàmì, ẹ̀mí mímọ́ máa gbé mi. Ẹ gbọ́ mi sà, mo ń sọ fáwọn èèyàn mi láìpẹ́ yìí. Mo ní ìrọ̀lẹ́ yìí, mo lọ rí LOS please. Mo lọ rí èèyàn kan. Ṣùgbọ́n guess what? Lójú ọ̀nà tí mo lọ, mo dẹ̀ rí táwọn kan péjọ. Wọ́n wò pé kí la máa ṣe lórí ọ̀rọ̀ ẹni. Ẹnìkan máa ṣàmì pẹ̀lú àṣẹ Olódùmarè. Ogun tí àwọn ẹbí rẹ máa fi péjọ lórí ọ̀rọ̀ rẹ, lórí ọkọ, lórí aya, lórí ẹbí
orí rẹ tí wọ́n ní báwo la ṣe máa sọ̀rọ̀ rẹ sí. Obìnrin tó ṣe àmì yìí, ọkùnrin tó ṣe àmì yìí, lórúkọ Jésù ogun yẹn ò ní jà ọ́. Ẹgbẹ́ mi sà, they were gathering and they were making decision within themselves that kí la máa ṣe, how are we going to go about it. Wọ́n sọ̀rọ̀, ẹgbẹ́ mi sà, meeting tí ò sọ lọ́rùn mẹ́, meeting ìbànújẹ́, èmi ò mẹ́ni tó máa ṣàmì sà. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tẹ́ ẹ̀ dẹ̀ ń ṣàmì, meeting ìbànújẹ́ lórí ọmọ rẹ, lórí ọkọ rẹ, lórí ìyàwó rẹ, ìwọ tó ṣàmìlà lórúkọ Jésù wọn ò ní gbé dìde. Oh my God, ẹ jẹ́ kẹ́ni tó ní ọ̀rọ̀ yẹn ṣàmì. Mo ní meeting ìbànújẹ́ sẹ̀ tí wọ́n ní pé no, how are we going to go about it. God bless you Akin Fẹ́rànmi, you are welcome. Meeting ìbànújẹ́ òjijì tí wọ́n ní kó ṣe ni láàánú, ìyá yóò dẹ̀ jẹ́ èèyàn bẹ́ẹ̀. This man is not like that. We need to give him or her a befitting burial. If your amen can roar like thunder, I prophesy such a meeting will never be raised over your life in the name of Jesus Christ. Oh my God, ẹ jẹ́ ká bí amọ̀ kan ṣàmì. Èmi ò máa bí amọ̀ tó lọ̀rọ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ tí wọ́n ní kó ṣe ni láàánú, ẹ má tí ì sọ fún ìyá rẹ̀. Oh my God, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tí wọ́n ní ẹ má tí ì sọ fún bàbá rẹ̀. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yẹn sà, bó o bá ṣàmì lórí yìí lórúkọ Jésù kò ní jẹ́ tiẹ̀. Ẹ jẹ́ ká bí amọ̀ yẹn ó tún àmì yẹn ṣe o. Ó ṣe mi láàánú, abiyamọ tó lọ̀rọ̀ yóò ti ṣàmì yìí. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tí wọ́n ní ṣe ni láàánú, báwo la ṣe máa ṣe sí. Ẹ má tí ì sọ fún ìyá rẹ̀, ẹ má tí ì sọ fún bàbá rẹ̀. Ìbànújẹ́ òjijì, bó o bá ṣàmì sà, bó o bá ṣàmì mà lórúkọ Jésù kò ní jẹ́ tiẹ̀. Ẹ ṣí ẹ rẹ̀ ní 41 times. Olúwa tún rán mi sí abiyamọ kan báyìí. Abiyamọ yẹn ni kó dẹ̀ ṣàmì. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́, that sudden occurrence, the sorrow occurrence that will happen, that they will say, you don't tell the father yet, don't tell the mother yet. You know that woman is having hypertension. You know that man is having hypertension. God bless you, Femi Glory. God bless you, Ariyo Oshimodu, you are welcome. Aziz Ade, you are welcome. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè, such a sorrowful occurrence, such a sorrowful meeting. As you shout your loudest amen, I prophesy it will never be raised over your life in Jesus' name. Ẹni abiyamọ yẹn dà, mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè látòrí àkọ́bí dàbí gbẹ̀yìn rẹ lórúkọ Jésù ò ní gbé kankan sí. Ẹ gbọ́ mi sà, ẹni níbẹ̀ fílẹ̀ ìgbà tó bá le tó máa ka lára la máa gba ọmọ lọ́wọ́. Whosoever that want to take away your glorious children, ẹni fẹ́ fi ọkọ pa ọ́ lẹ́kún, ẹni fẹ́ fi ìyàwó rẹ̀ pa ọ́ lẹ́kún, ta ló ní ọ̀rọ̀ yìí lóru yìí. Mo wí pẹ̀lú àṣẹ àti agbára Olódùmarè lórúkọ Jésù ó yẹ ká gba kú yẹn kú. Oh my God, mo ní wọ́n máa gba kú yẹn kú o, mo ní wọ́n máa gba kú yẹn kú o, mo ní wọ́n máa gba kú yẹn kú o. Ẹgbẹ́ mi sà, Bíbélì pé ìrètí ohun tí Ọlọ́run fún wa ní ìrètí àlàáfíà. Bẹ́ẹ̀ ni ẹni tó ní pé àlàáfíà rẹ kò sọnù, ta ló fẹ́ fi àlàáfíà rẹ gbógun tì ọ́. Oh my God, Bíbélì sọ kọ́kọ́, mo fẹ́ràn ọ̀rọ̀ yẹn. Ó ní ẹ̀mí gígùn àti àlàáfíà lèmi ṣe kí ni mo fi fún yín, kì í ṣe bí ayé ṣe ń fi fún ni. The Lord has satisfied with long life and peace. I prophesy, whosoever that want to come against the peace of God over your life, oh my God, ẹ ṣàmì yìí o. Agbára tó ní kó máa gbé ẹ kiri, agbára tó ní kó máa náwó òdìlé ẹ lórí. Ẹ wo obìnrin tó lọ̀rọ̀ yẹn tó ṣàmì. Ogun tó wà lára rẹ tí o ò tí ì mọ̀, ìṣòro tó wà lára rẹ tó ò tí ì mọ̀, tó ní kó máa náwó òdìlé ẹ lórí. Bó o bá ṣàmì lórúkọ Jésù ó yá kó fàyè rẹ lẹ̀. Mo ní ogun yẹn kó fàyè rẹ lẹ̀. Mo ní ogun tó wà lára rẹ tí wọ́n ní pé kó máa náwó òdìlé lórí. Every battle, every sickness in your life, every battle in your life that is consuming money in your hand, that say you will never have a gathering, that say you will never do something good. Pé bó o bá ṣe ń kówó jọ orí àìsàn ló máa lè ná. Pé wàá ná lórí àìsàn ọmọ, pé wàá ná lórí àìsàn ọkọ. Ẹ wo ẹni tó ní ọ̀rọ̀ yìí tó ṣàmì lórúkọ Jésù, ogun yẹn fàyè rẹ lẹ̀. Mo ní ogun yẹn máa fàyè rẹ lẹ̀. Mo ní ogun yẹn máa fàyè rẹ lẹ̀.
fayé rẹ lẹ̀. Mo ní ogun yẹn máa fayé rẹ lẹ̀. Mo ní ó máa fayé rẹ lẹ̀. Lórí yìí lọ́nà tó yàtọ̀ Olúwa láago kọjá. Mo ní lórí bàbá láago kọjá. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró. Ayérayé o. Mo gbé ọ̀gá o. Pẹ̀lú àṣẹ Olódùmarè, ìdè tó dè wọ yìí sà, ìdè tó dè ẹ́, bó o bá lè fò sókè níbi tó wà, bó o bá lè mira níbi tó wà, àṣẹ tẹnu mi jáde nínú àdúrà 21 days yìí àti àwẹ̀ funfun rẹ̀. Bó o bá ṣàmì ìdè tó dè ẹ́ ó yá kó já. Ẹni tó lọ̀rọ̀ yóò ṣàmì ìdè tó dè ẹ́, every bondage of darkness in your body tó dè ẹ́ tó tún di ọjọ́ ọ̀la rẹ. Bó o bá ṣàmì Adégbóyèga you are welcome. Lórúkọ Jésù ìdè yẹn já lára rẹ. Wòlíì Olódùmarè Káyọ̀dé Alébíoṣù you are welcome sir. Mo ní ìdè tó dè ẹ́ sà, ìdè àìsàn lára rẹ, ìdè àìsàn lára ọkọ rẹ, ìdè àìsàn lára aya rẹ sà, ìdè àìsàn lára ọmọ rẹ tó ń gba owó lọ́wọ́ rẹ díẹ̀díẹ̀ tí ò jẹ́ o lákòjọ. Bó o bá fò sókè tó o mì ara rẹ, mo rán ọ̀rọ̀ yẹn jáde pẹ̀lú àṣẹ Olódùmarè lórúkọ Jésù ìdè yẹn já lára rẹ. Mo ní ìdè yẹn já lára rẹ. Ẹ jẹ́ pé orúkọ Jésù, ẹ jẹ́ pé Olúwa ìdè táyé fi dè mí. Ibi t'Olúwa ní àkọ́kọ́ lọ lórí nìyẹn o. Ìdè tí kí ni sà? Iná tú sílẹ̀ lára mi. Oh my God, I don't know the person that owns this prayer. Mo rí tí wọ́n dẹ̀ ń já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Bẹ́ẹ̀ni, mo ṣe kí ni sà? Mo rí tó ń já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. The Lord, oh my God, thank you Lord. Mo gbóhùn Olódùmarè tó rán mi iṣẹ́. Olúwa sọ pé there is someone watching me now. You are looking unto the Lord for the fruit of the womb. Ó dẹ̀ ti lóyún nígbà mẹ́ta tó ti bàjẹ́. Ìyàlẹ́nu láti mo rí rè, mo dẹ̀ rí tí wọ́n tú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó délé ọmọ rẹ. Tọ́ni kò sáyè ńbẹ̀ láti gba ọmọ. Wọ́n dẹ̀ já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yẹn. Sórí tó bá jẹ́ wọ́n ni wàá máa gbára rẹ. Èmi ò máa ìsọ̀ tó wà lára rẹ. The Lord is set to deliver people in this program of 21 days. Ẹ pé Jésù sà. Bẹ́ẹ̀ ni wọ́n á fi ìdè àìní di ẹlòmíì. Wọ́n á fi ìdè ogun di ẹlòmíì. Wọ́n á fi ìdè mára láàánú di ẹlòmíì. I don't know that bondage that I bind you. Mo fẹ́ kó máa kẹ́sà. Màmá Adédèké ẹlẹ́ti ṣe 66 times. Látòní lọ ọ̀rọ̀ rẹ dayọ̀ màmá. Ṣé o máa gbàdúrà yẹn báyìí? Ìdè ayé lára mi. Iná Olúwa jásà. Oh my God. Ṣé rí ẹ̀yin kan máa lálàá bàmí kan lóru yìí? Bẹ́ẹ̀ni, ẹ máa lálàá ìṣẹ́gun ni. Bẹ́ẹ̀ni, it's a dream of victory. Wàá rí ẹ máa pè padà láàárọ̀ lásà. Bẹ́ẹ̀ni, àdàbí tí ò bá ṣe Ọlọ́run ló rẹ̀ pé ló rẹ̀ kù. Àdàbí tí n bá fi ewé ẹ̀tí gbòkun. Àdàbí tí n bá tẹríba fún òkùnkùn. Níwọ̀n ìgbà tí mo bá tẹríba fún òkùnkùn. Tí ó jẹ́ Ọlọ́run àwọn bàbá mi ti bẹ̀rẹ̀ látọrí Ayọ̀délé Babalọ́lá ni mo gbẹ́kẹ̀lé. Gbọ́mísà ẹni ṣàmì ìdè tó délé ọmọ rẹ yẹn. Every bondage that have tied your womb, that say your womb will never carry your own baby. Ìdè àìsàn lára rẹ, bondages of sickness, bondage of stagnancy, bondage of failure, bondage of failure at the point of success, bondage that say you will never move forward in life. Bó o bá ṣàmì lórúkọ Jésù iná já lára rẹ. Ẹ jẹ́ gbàdúrà ìdè ayé tó dè mí. Mo ń bọ̀ wá síbi ọ̀rọ̀ tó Olúwa ní aṣọ lórí. Dealing with hidden strong man. Bíbá alágbára ìkọ̀kọ̀ jà. Bíbá tanisa alágbára ìkọ̀kọ̀. Èmi ò mọ alágbára ìkọ̀kọ̀ rẹ ṣùgbọ́n Olúwa náà fẹ́ dì pẹ̀lú wọn lóru. Olúwa ṣe kéde sà. I don't know the person. Mo fẹ́ kó sọ̀rọ̀ ẹ pé Olúwa bá alágbára ayé mi jà. Mo ń bọ̀ wá sórí ẹ̀. Olúwa ìdè ayé lára mi. Tí ò jẹ́ kúrò lójú kan. Wàá wá máa sọ pẹ̀lú àṣẹ ó yá já lára mi. Every bondage of darkness in my body that have stagnated me. Bẹ́ẹ̀ni, marital failure is a bondage. Oh my God. Marital failure is what? Is a bondage. Sickness is a bondage. Barrenness is a bondage. Failure is a bondage. Where others are getting help and you are stagnant is a bondage. Mo fẹ́ kó máa pe bondage is here. Every bondage of sickness caught by fire. Every bondage of stagnancy be loosed by fire. Sorry, wherever, let me tell you,
strong battle needs strong prayer. Ogun tó bá lè àdúrà tó lè ló nílò. You need a violent prayer to tackle a violent battle. If you fail to tackle it with a violent prayer, forget it. Such a battle will overcome such a person's life. I want you to begin to shout. Gbogbo ìdè tó dè mí. Sorry, wàá máa pariwo iná jalára mi. Iná jalára mi. Ẹgbẹ́ mi sà, ìdè kan di àwọn bọ̀dá yìí. Paul and Silas, the Bible says they were binded. Even they were not bounded alone. Wọ́n tún sọ wọ́n sínú túbú. Oh my God. Nǹkan méjì náà ṣe fún wọn. Wọ́n dè wọ́n tún sọ wọ́n sínú túbú. Wọ́n pe you are never gonna go out of this bondage. I want you to begin to pray. Ẹ pé Jésù, ìdè ayé lára mi. Ìdè òkùnkùn lára mi. Tó di ayé mi sójú kan. Ó yá máa já. Máa já lára mi. Máa já lára mi. Já lára mi. Já lára mi. Já lórúkọ Jésù. Gbogbo ìdí ayé lára rẹ. I don't know that bondage. I care less about it. Àṣà ti kọ́ wípé bẹ́ẹ̀ ni ibi tí ọ̀rọ̀ tòru yìí jáde nìyẹn. Psalm 18 verse 44 to 45. Psalm 18 verse 44 to 45. Ó ní, oh my God, kí ló sọ? Ó ní bí wọ́n ti gbúròó mi, wọ́n ò gbọ́ mi. Oh my God, wọ́n ò gbà mí gbọ́. Àwọn ọmọ àjòjì yóò sì fi ẹ̀tàn tẹ orí wọn bá fún mi. Verse 45 ibẹ̀ ni mo lọ. Ó ní àyà yóò sì pa àwọn àlejò. Wọ́n ó sì fi ìbẹ̀rù jáde níbi kọ́lọ́fín wọn. Ẹgbẹ́ mi sà ẹni sàmì. Gbogbo àlejò ọ̀ràn lára rẹ̀. Àlejò àìsàn. Àlejò àgàn. Àlejò má tẹ́gbẹ́. Àlejò má ṣàṣeyọrí. Àlejò marital failure. Every sickness in your body. Every visitor. Oh my God, thank you Lord. Every unwelcome visitor in your body that has stagnated your life. Tó o bá ṣàmì, ó yá iná lé wọn jáde. Oh my God. Mo ní iná lé wọn jáde. Olúwa ní ká pariwo ọ̀rọ̀ yìí nígbà mẹ́ta. Tó o bá ti sọ wá fi fáyà tí nígbà mẹ́ta. Sórí wàá pariwo àlejò tó wà lára mi jáde. Àlejò ara mi jáde. Àlejò ara mi jáde. Ó yá 1 2 3 go. Àlejò ara mi jáde. Àlejò ara mi jáde. Àlejò ara mi jáde. Ó yá fire. Fire. Dealing with hidden strong man. Ẹ jẹ́ bá mi bí àwọn yẹn. I will beat you guys. Dealing with hidden what? Strong man. Bẹ́ẹ̀ni, let me tell you, when the enemy is in hidden place, it is difficult to address. Bí ọ̀tá bá wà níbi ìkọ̀kọ̀ àti dá wọn mọ̀ máa nira sà. Bẹ́ẹ̀ni, ọ̀tá ìkọ̀kọ̀ tó ń jayé rẹ̀ lógun. Bó o bá ṣàmì lórúkọ Jésù iná Olúwa tú àṣírí rẹ̀. Oh my God, when they are hidden, great structures build around it. Tí a bá fún wọn pamọ́ sà, wọ́n máa wá mọ great, wọ́n mọ ilé ńlá, wọ́n mọ yí kásà. Èmi ò mọ̀ tá tiẹ̀ sà, èmi ò mọ̀ tá ìkọ̀kọ̀ rẹ tí wọ́n ò fúnra sí. Every hidden enemy that have pulled you down, that say you are not going anywhere. Bó o bá ṣàmì as from today, lórúkọ Jésù Ọlọ́run tú àṣírí rẹ̀. Àwọn wo lọ̀tá ìkọ̀kọ̀? Who are these strong men? Number one, they are commander of all battles. Kí ni mo pè é? They are commander. Àwọn ni aláṣẹ. Bẹ́ẹ̀ni, they call them commander in chief. Àwọn ni commander. Àwọn ló máa sọ pé ẹ pa. Wọ́n ní pé okay, go and kill him. Wọ́n ní ẹ má pa, ẹ má tí pa, ẹ jẹ́ àfi ọjọ́ orí rẹ̀ ṣòfò. Oh my God, ẹni tó ń lo àṣẹ òkùnkùn lórí rẹ̀. Tó o bá rí àmì ṣe lóru yìí. Ẹ̀yin tẹ́ wà láyìn ẹjọ́ ẹ share rẹ̀ ní 21 times. Àtẹ̀yin tẹ́ share rẹ̀ yìí, àtẹ̀yin tẹ́ ṣàmì, mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè.
ẹni lu àṣẹ òkùnkùn lórí rẹ, whosoever that is using the authority of darkness over your life, nítorí o ṣàmì lóru yìí lórúkọ Jésù Ọlọ́run gbàgbára lọ́wọ́ rẹ̀. Mo ní lórúkọ Jésù Ọlọ́run gbàgbára lọ́wọ́ rẹ̀. Mo ní Ọlọ́run máa gbàgbára lọ́wọ́ rẹ̀. Ẹgbọ́n mi sà, number one, who is this strong man? They are commander in chief. Commander. But àwọn ló máa pàṣẹ. Number two, for you to recognize a strong man. Kí ni mo pè? Oh my God. Evil power to a problem. Àwọn ni agbára orísun. Àwọn they are every evil power to every. Tọ́ba bẹ̀rẹ̀ ta kí ló dé tí òrọ́ kan fẹ́? Àwọn náà wà ń di ẹ̀. Kí ló dé tí ayé rẹ̀ wà lójú kan? Àwọn náà wà ń di ẹ̀. Oh my God. Ẹni tó wà nídìí ọ̀rọ̀ ayé tiẹ̀. Ẹ wo ẹni tó rọ̀rọ̀ yẹn. Àmì kan fáyà kan ló bá kà. Oh my God, Mama Adédèké ẹ ti share 66 times. Látòní lọ àtẹ̀yìnmà àti gbogbo àwọn tó wà online yìí tó dẹ̀ ń ṣàmì gbogbo ẹni tó wà nídìí ọ̀rọ̀ ayé yín bẹ́ẹ̀ bá ṣàmì ara iná kó pa wọ́n. Mo ní ara iná kó pa wọ́n sà. Mo ní ara iná máa pa wọ́n. They are the one behind every battle of man. Number 3, fountain where small enemy get power. Number 3, they are the fountain where small enemy gets power. Àwọn ni orísun níbi tí àwọn agbára òkùnkùn kejì, àwọn agbára òkùnkùn kékèké tí wọ́n ti rí agbára gbà. Ibẹ̀ ni àwọn agbára òkùnkùn kékèké wọ́n ní pé ẹja lọ sórí ìsọ̀ ẹja lọ gba agbára ńbẹ̀. Àwa ni ọmọ Ọlọ́run, ibi tá a ti ń gba agbára ní ọ̀dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn òkùnkùn rí. Where they get their power from is from the source. They are the chief controller. Oh my God. Ibẹ̀ ni wọ́n ti ń gba agbára tó fi dojúkọ ayé ènìyàn. Nítorí ẹ̀ ló ṣe gbọ́dọ̀ múra. Bó o bá múra sà gbàgbé ẹ̀ àti débi ìṣe àṣeyọrí máa nira sà. Kí ni number 4 because of time? They are the manager of the house where people's glory are kept. They are what? They are the manager in charge of where people's glory are kept. What am I talking about? Dealing with strong man. They are the manager. Àwọn ló ń ṣàkóso ibi tí wọ́n fi ògo ènìyàn sí. Àwọn ni wọ́n wà ń bẹ̀gbẹ́ fílẹ̀. Àwa la ṣàkóso bí báyìí. Kò sí bó ṣe fẹ́ rọ̀nà lọ. Kò sí bó ṣe fẹ́ ṣe kí ni? Kò sí bẹ́ẹ̀. They are the one in charge of it. Please come and talk to this person that we are still online. Àwọn ló ń ṣàkóso ibẹ̀ sà. Bẹ́ẹ̀ni, èmi ò mẹ́ni ṣàkóso ayé rẹ. Ẹni ṣàkóso ibi tó yẹ kó o ti dìde. Ẹni ṣe àkóso tó sọ pé no way for you. Bó o bá ṣàmì lórí ara iná máa gbẹ̀mí rẹ̀. Mo ní ara iná máa gbẹ̀mí rẹ̀. Oh my God, let me tell you another person. Is a jealous spiritual husband that will fight the physical husband of a man, of a woman rather. Àwọn ni ọkọ ọ̀run tó máa ń bá ọkọ ayé wọ̀ jàkadì. Bẹ́ẹ̀ni ẹ máa rí obìnrin mi ò lọ́kọ eléyìí tó lọ́kọ gan ọkọ ọ̀run ti dá ọkọ ayé dúró kò jẹ́ kó lọ́nà lọ òun ló padà bọ́ ọkọ ayé òun ló padà bọ́ ọkọ ẹ̀. Èmi ò mẹ́ni tó ní ọ̀rọ̀ yìí sà. Ọkọ ọ̀run tó ní ọkọ ayé tiẹ̀ ò ní wá. Ọkọ ọ̀run tó da iṣẹ́ ọkọ ayé tiẹ̀ láàmú tó ní kò sọ́nà àbáyọ fún. Bó o bá ṣàmì iná máa pín yín níyà. Mo ní iná máa pín yín níyà. Ọjọ́ tí ń lọ. Principle of their warfare. Principle of their warfare. Ẹ má gbàgbé topic 21 days prayer and fasting. It says God of possibilities. If God of possibilities is going to work in your life, strong man must die. If that strong man is not dead, forget it. Gbọ́dọ̀ sà, a lot of people àwọn ọ̀tá kékèké náà ń gbógun tì ọ̀tá gọ́gọ́ sì wà lójúṣẹ́. Ọ̀tá kíníkí ọ̀tá gangan sì wà lójú iṣẹ́ ọ̀tá kékèké ló ń kú nítorí ẹ̀ náà ṣe wọ́n pé no Ọlọ́run kí ló ṣẹlẹ̀ bí n bá ti gbàdúrà tí mo rí breakthrough díẹ̀ I will now go back to zero again. It is because that the strong man is still available. Àwọn ọ̀tá kékèké tó bẹ̀rẹ̀ iṣẹ́ lánàá ló wà láàyè òun ló kú ṣùgbọ́n nítorí ogun gangan olórí ogun sì wà lá ọjọ́ tí olórí ogun bá kú sà ọjọ́ ẹni wọ́n máa rọ̀nà lọ ẹnìkan ṣàmì ọjọ́ tí Úsà kú ọjọ́ ẹni Àìsáyà lọ́nà lọ ọjọ́ tí Gòláyà ti kú ìgbà yẹn làwọn ọmọ Ísírẹ́lì nísìnyí olórí ogun tó lò ní rọ́nà lọ. Every battle of your life, every Goliath of your life that said no way for you, bó o bá ṣàmì lórúkọ Jésù wọ́n máa lé obituary rẹ̀.
What is their principle of warfare? Number one, to overthrow. Láti ṣàkóso. Wọ́n ní ta ni? Ẹja ṣàkóso ayé ẹja máa fayé rẹ̀ ṣùgbọ́n they overthrow the life of that man. Wèrè ara Gádárà. Hello, ẹgbẹ́ mi sà. Wèrè ara Gádárà kan náà sọ lọ́jọ́ tàbí. Oh my God, that man, wọ́n ní alárùn ẹ̀gbà. The sick man of 38 years. Ẹjọ́, ṣé alárùn ẹ̀gbà nìyá àti bàbá rẹ̀ sọ? Bẹ́ẹ̀ni, wọ́n àrùn yẹn sọ lórúkọ. Wèrè ara Gádárà, mo kì í ṣe wèrè náà sọ́sà. Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n ogun sọ lórúkọ. Ẹnìkan gbọ́ mi lóru ìtòdè ń ṣàmì. Àgàn kan náà pè ẹ́. Àgàn kan lórúkọ rẹ nígbà tó sọ ẹ́. Ṣùgbọ́n ogun sọ ẹ́ di àgàn. Oh my God, ìwọ rẹ wà lóbìnrin ṣùgbọ́n wọn náà ò ní lọ́kọ. Gbogbo ogun tó ti sọ ẹ́ lórúkọ ìbànújẹ́. Bó o bá ṣàmì lóru yìí, ó yẹ kó fàyè rẹ lẹ̀. Mo ní ogun yẹn fàyè rẹ lẹ̀ sà. Mo ní ogun yẹn fàyè rẹ lẹ̀. Oh my God. The principle is number one, they overthrow. They will overthrow the life of man. God bless you, Timmy Gabriel, you have shared. Látòní lọ ọ̀rọ̀ rẹ kó níyanjú. Let's be number two, they will bind the strong man. Wọ́n á ṣe kí ni? Wọ́n á dé ènìyàn. Wọ́n á ní efílẹ̀ ẹja dé kò síbi tó ń lọ. Ẹ sà ẹni tí wọ́n dé, oh my God, kò síbi tó fẹ́ dé láyé. Mo ń gbàdúrà lọ́jọ́ kan, I was in a program. Wọ́n pè mí sí church kan, àwa ń ṣe program. Olúwa bá ṣe mi lójú, mo bá rí àwọn méje. Ọkùnrin 5, obìnrin 2. Mo dẹ̀rí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́sẹ̀ wọn. Mo ní Olúwa kí lèyí túmọ̀ sí. Àwọn yìí ṣé wọ́n wà ní túbú ni. Olúwa ní pé ọmọ wọn wà nínú túbú ìran. Níwọ̀n ìgbà tí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yẹn wà lọ́wọ́ wọn, lẹ́sẹ̀ wọn, they are not going anywhere. Whenever they are about to move forward in life, he's going to send a signal to the sound foundation of their family. A ṣe kí ni? That bondage will send a signal. Pé lágbájá ọmọ lágbájá máa ti fẹ́ lọ́mọ yín lọ́wọ́ ẹ tún fà á padà. Ẹnìkan máa ṣàmì lórí sórí ibi tó bá wà yẹn kó ṣèkì ẹsẹ̀ rẹ nílẹ̀ lẹ̀. Ṣèkì gbogbo ẹsẹ̀ rẹ sà. Àṣẹ ni mo rán jáde. Ṣèkì ayé lẹ́sẹ̀ rẹ. Oh my God. Every bondage of wicked one in your leg that say you are not going anywhere, that is moving, drawing you backward. Whenever you are supposed to move forward, shake tó dá ọ dúró. Bondage that have stagnated your life, bondage that have set you on a position, bondage that say you are not moving anywhere. As you are shaking that your leg, I prophesy they are set loose by fire in the name of Jesus Christ. Money iná kó tú ẹ sílẹ̀. Sorry, àmì kan fire kan ní o ṣe o. Money iná kó tú ẹ lẹ̀. Money iná máa tú ẹ sílẹ̀. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní sà. Mo dẹ̀ nígbà jẹ́ gbàdúrà ẹ̀yẹn ẹ̀kẹ́ ṣùgbọ́n nígbà tí ìyàlẹ́nu láre nígbà tá a ń gbàdúrà yẹn lọ gbọ́dọ̀ sà mo dẹ̀rí tí wọ́n tún tẹ̀ èèyàn 6. Mo wá dípò Olúwa kí ló dé títẹ̀ ní nǹkan yóò tú. Olúwa sọ pé ẹni tó ní ló dé nǹkan yẹn. Ẹni tó ṣe kí ni? Agbàdúrà ta àwọn nínú àwọn méje. I saw the Lord set loose 6 chains, remaining 1. I said, Lord, why is this remaining 1 not set loose? The Lord told me that it is the owner that bind his daughter. Wọ́n ní pé òun ló dé. Mo ní Olúwa kí ló túmọ̀ sí? Olúwa sọ pé wọ́n sọ pé ìyá yẹn sọ wípé tọmọdé ìbá lọ́kọ ta ló máa padà wá tọ́jú òun. Nítorí ẹ̀ ló ṣe kí ni ó fi ìdí àìlọ́kọ di ọmọ rẹ̀ dẹ̀ ń bọ̀. Ẹgbẹ́ mi sà ẹni tó ní ẹ tó dì ọ́. Oh my God. Ẹnìkan máa ṣàmì. Whosoever that knows your beginning, whosoever that knows your foundation, whosoever that knows your source, that abide you, that say no way you are never going to move forward in life. Bó o bá ṣàmì, such a person will die a miserable death. Ẹ jẹ́ gbàdúrà tí mo gbọ́ yìí. Ẹ sọ pé ìdí ajúnilọ lára mi. Then the chain of every ancestral chains in my leg. Ìdí ajúnilọ lára mi. Tó ní mi ò ní lọ. Sorry, wọ́n máa sọ tiẹ̀ tó ní mi ò ní lọ́kọ, tó ní mi ò ní bímọ, tó ní mi ò ní ṣàṣeyọrí, tó ní ayé mi ò gbọ́dọ̀ dìde. That says I will never have a testimony. That says I should remain stagnant. That says I should never carry my own baby. Ó yẹ iná já lára mi. Iná já. Wàá máa pariwo fire. Set them loose. Iná máa já. Ìdí ajúnilọ tó dè mí. Tó di ọjọ́ ọ̀la mi. Tó ní mi ò gbọ́dọ̀ lọ. Ó yá já. Iná Olúwa já. Iná Olúwa já. Ẹ pé já. Ayé o.
wá. ẹ gbọ́ mi sàmà mo gbóhùn Olódùmarè tomorrow morning 11 a.m. everybody let us join online 11 a.m. àdúrà méjì àdúrà tó lúwa náà máa gbà lọ́la rèé 11 and 8 p.m. Nigerian time 11 la máa pàdé láàárọ̀ láti ṣe first Sunday of the month. Olúwa sọ pé jẹ́ àgbàdúrà. Olúwa ní pé a lot of people where you are living there is a strange power there. Kò sí ọjọ́ látọjọ́ tó ti wọnú ilé yẹn ó kó ìrere kankan wọnú ilé yẹn. Olúwa ní ká gbàdúrà sí ilé yẹn lọ́la. Sorry, this is what you are going to do. Write the address of your house in a piece of paper. I will prophesy. Then you don't need to write it on the screen tomorrow. Don't write it on the screen. You are going to write it on a piece of paper. And both there abroad lower, write the name on a piece of paper. Then we are going to pray. Olúwa ní àdúrà yẹn ní ká gbà. Olúwa ní pé ọ̀pọ̀lọpọ̀ yín inú ilé tó ń gbé sà, especially ìtẹ̀ wà Nàìjíríà, wọ́n ti fi ilé yẹn dá májẹ̀mú. Pé kò sẹ́ni tó ń kó wọnú ẹ̀. Bẹ́ẹ̀ bá kó bọbẹ̀ lódidi, ẹ gbọ́dọ̀ padà jáde lófo. Bẹ́ẹ̀ni. Ẹ fi wọ́n lẹ̀, let them come in, ẹ má disturb wọn. Olúwa sọ pé ẹ̀yin kan wà ń bí sà. Ilé tó kọ́kọ́ wọ̀ ló ti kógun láti inú ilé yẹn ló ti wá ẹrù ogun yẹn ò lè tí ìjábọ́ lára rẹ títí dòní. Ẹjọ ọ̀la yẹn máa lágbà 11 a.m. Nigeria time. Ẹjọ ẹjẹ àgbàdua. Kí ni iṣẹ́? How will you know that strong man is at work? Number 1, work without gain. Kéèyàn máa ṣiṣẹ́ láìṣe kí ni láìṣe àkójọ. You are working and there is no gain to show for it. You are in abroad, but people in Nigeria are still better off than you. You have gone to a land of success, a land filled with milk and honey. But guess what? You are there. Nothing is coming out of your life. That is the work of a strong man. Number 2, how are you going to know that the strong man is at work? Unpardonable error. On what? Unpardonable errors. Àwọn àṣìṣe téèyàn máa ṣe tí wọ́n ní pé no way ẹ jáde we want you to tó yẹ pé wọ́n ní pé téèyàn bá ti ṣe báyìí wọ́n ní pé no way about it ẹ lọ sáàkì ẹ̀. Unpardonable error. That is the work of a strong man. That is the work of what? A strong man. Number 2, no progress. Gbogbo bó ṣe ṣe tọ́sà kò sí àṣeyọrí fún. You will know that what? Who is at work? A strong man is at work. Number 4 of it. For you to know that a strong man is at work. If others have been welcomed, sorry sir, your services are no longer wanted. Your services is no longer needed. Gbogbo ọfà ìkórìíra tó bá ọ tí ò jẹ́ kó rí ohun rere mú jáde ẹni tó ṣàmì yìí wà wá bá mi ṣí ẹ̀rẹ̀ ní 17 times lórúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù parẹ́. Mo ní ẹ̀jẹ̀ Jésù kó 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 parẹ́. Ìwọ tó máa ń mímọ̀ yẹn. Pé iṣẹ́ àwọn alágbára yìí ó ń ṣiṣẹ́ lára rẹ̀ that's the strong man in your life. Iṣẹ́ wọn rere tó o máa fi mọ̀ demons overcome you easily. God bless you sir. Wòlíì Ọlọ́run alààyè Ṣọlá Ọlátìmẹ́yìn you are welcome daddy. Ìpè yín máa fọhùn sà. Ọ̀nà tó o máa tún fi mọ̀ pé iṣẹ́ wọn fọhùn lélẹ́yìí pé demons overcome you easily. Àlákàlà ni oh my God ẹ̀yin kan wà online the Lord told me you are always feeling oppressed. Wọ́n máa ń rìn ẹ́ mọ́lẹ̀ ní gbogbo ìgbà. Oh my God. Wọ́n ṣe kí ni? Wọ́n máa ń rìn ẹ́ mọ́lẹ̀ ní gbogbo ìgbà. Bó o bá ṣàmì, ọwọ́ àjòjì tó wá ń rìn ẹ́ mọ́lẹ̀. Every strange hand that is always oppressing you in your dream. If your amen can roar like thunder, I prophesy that hand will dry up by fire in the name of Jesus. The last one, for you to know the work of this strong man, you plant much but you reap a little. Ẹlòmíì àfi 500,000 naira bẹ̀rẹ̀ o but guess what tó bá máa rí nǹkan á rí gain 50,000 ayé sọ́ọ́dì ìdá mẹ́wàá mọ́ lọ́wọ́. You plant much but you reap a little. You are beautiful, you are educated, but with all your education you are a farmer now. You are educated, you are beautiful as a woman, but má gbàgbé gbogbo àwọn tó fẹ́ fẹ́ gbogbo àwọn tó ti lọ́kọ tó ti níyàwó sílé ni ẹlòmíì ti níyàwó méjì sílé bẹ́ẹ̀ iṣẹ́ àwọn alágbára yìí ẹnìkan ṣàmì lórí gbogbo iṣẹ́ alágbára láyé rẹ látòní lọ Ọlọ́run kò bàjẹ́. Mo ní Ọlọ́run kò bàjẹ́ o. Where can you find them? Where can you find a strong man? Number 1, you can find them in your career. Wọ́n ní pé lọ jókòó sí career ẹ̀ bẹ́ẹ̀ ni olórin ní ṣùgbọ́n kò gbọ́dọ̀ dìde nídìí orin ẹ̀. Wọ́n ní pé fílẹ̀ is a chartered accountant but chartered accountant tiẹ̀ a máa fi bá wọn gun ọ̀kadà ni
I was speaking to a man mo ń jáde lọ́jọ́ kan but guess nígbà tí a wà ní mọ́tò èèyàn kan insult your conductor when this conductor replied ṣẹ́ni English here was sound and fluent. I was forced to ask him when I came down mo ní sir please are you an educated man? Only sir I have my MSc in economics. Ó ní òun ní MSc in what? Economics. Ó ní MSc in economics ṣùgbọ́n ayé wọ́n dá ìràwọ̀ rẹ̀ dúró. They sat on his career. Number 2, where can you see them? You can see them. Wọ́n lè o lè rí wọn nínú ìpè. You can find them in calling. Wọ́n ní pé bàbá yẹn dẹ̀ try o. He is having power. Ó ní àṣẹ. Ó ní agbára Ọlọ́run lóòótọ́ but ayé ẹ̀ wà lójú kan. Number 3 place you can find them. You will find them where? You will find them in your place of work. Wọ́n ẹ feel ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ jọ kò gbọdọ̀ sèrè kankan mẹ́. Ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ jọ a máa ṣe ni ẹ má disturb ẹ. Ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ bí aago ṣùgbọ́n kó má rí kankan mú jáde mẹ́. Àwọn lẹ máa rí they will go out in the morning. As early as 5 a.m. they are already out. They will come back by to show forth out of your life. That strong man have sit at their workplace. Number 4, you can find them in marriages. They will destroy marriages. When they feel it, ọmọbìnrin yìí da ìràwọ̀ ẹ̀ dá ṣùgbọ́n ẹ má jẹ́ kó jókòó nílé ọkọ. Let her move from one matrimonial home to another matrimonial home. Ẹ jẹ́ kọkùnrin yìí da ṣùgbọ́n gbogbo obìnrin tó bá gbé bí Delilah ló máa ṣe rí. That man will be okay, but all the wives she has been married, none of them is okay. Ó ti wá ṣe débi pé ó ti marry, ọkùnrin ó ti níyàwó bíi 5, ó ti wá bímọ bíi 3, ìyàwó àkọ́kọ́ bímọ 2, ìyàwó kejì bímọ 1, ìyàwó kẹta bímọ 2, ó wá ń bímọ yẹn kiri wọ́n ní pé kò ní níbùjókòó. Bẹ́ẹ̀ni wọ́n ní obìnrin yẹn fílẹ̀ ẹjọ́ kó rẹwà ṣùgbọ́n ẹjẹ́ disturb marriage yẹn kí marriage yẹn má wà successful. Let me tell you, there was a strong man that entered into the first marriage of life. That was Adam and Eve. So tó o bá rí ogun nínú ìgbéyàwó rẹ sìn kò ṣẹ̀ṣẹ̀ torí rẹ bẹ̀rẹ̀ orí àwọn bàbá wa ló ti bẹ̀rẹ̀ Adam and Eve ta ló lọ síbẹ̀ Sátánì wọnú ìgbéyàwó yẹn. Bẹ́ẹ̀ni nítorí ẹni Bíbélì ṣe wá Olúwa ṣe padà sọ wípé hello ẹni bá rí aya rere fẹ́ hello kì í ṣe aya rere nìkan sà ẹni bá rí ọkọ rere gan fẹ́ ó rí ojú rere ọwọ́ Ọlọ́run. Mo wí pẹ̀lú àṣẹ Olúwa ẹ̀yin obìnrin tẹ́ ṣàmì ìdá ẹ̀yin ọkùnrin tẹ́ ṣàmì ìdá alágbára tó jókòó sínú ìgbéyàwó rẹ tó ní ìgbéyàwó rẹ ò ní dọjú alẹ́ bí àmì rẹ bá lè iná kó lè jáde. Oh my God. Obìnrin yẹn ń gbọ́ mi báyìí ó dẹ̀ ṣe mí lànà kò ṣàmì tó o bá ṣàmì àfàìmọ̀ kó o má padà ẹ jẹ́ ìrún àṣẹ yẹn jáde alágbára tó jókòó sínú ìgbéyàwó rẹ. Every strong man seated on your marriage that say your marriage will never last, that want you to move from one matrimonial home to another matrimonial home, that oh my God bó o bá ṣàmì lórúkọ Jésù iná kó lé wọn dànù. Mo ní iná kó lé wọn dànù. Mo ní iná kó lé wọn dànù. Ọjọ́ ti lọ báyìí ó dẹ̀ dàrú a dẹ̀ fẹ́ gbà bí àdúrà 5 àbí 6 péré. Oh my God ṣé mo ti máa gbà kókò ẹ̀yin tẹ́ wà online báyìí. Kí ni nǹkan karùn-ún ibi tó máa tó jókòó sí wọ́n jókòó sórí business èèyàn. Mo ti rí ẹni tó fún ní pension 6 million but guess what after ó ṣí shop ó ṣí complex that after 6 months pension 6 million ó padà kú páálí indomie méjì. Páálí kí wọ́n pè é páálí indomie méjì ló padà kù ayé jókòó sí business yẹn wọ́n lè filẹ̀ ẹ jẹ́ kó fowó rọ̀gùnrọ̀gùn bẹ̀rẹ̀ owó ṣùgbọ́n ó máa padà jẹ gbèsè jáde ní ẹni ẹ jẹ́ gbàdúrà lórí ọ̀nà owó lọ́nà àbáyọ number 1 way out give your life to Christ. That is the only way out. Bẹ́ẹ̀ni ẹni ò bá fayé rẹ̀ fún Jésù sà gbàgbé ẹ̀ báwo ló ṣe fẹ́ borí ogun. Bẹ́ẹ̀ni Bíbélì sọ kọ́kọ́ àti fún wa lórúkọ kan tó ju gbogbo orúkọ lọ that in the name of Jesus every knee must bow every tongue must confess that Jesus Christ is Lord. The most painful part of it today is that a lot of people they want to take from Christ but they are not ready to surrender anything. Ọ̀pọ̀lọpọ̀ ṣe kí ni wọ́n fẹ́ máa gbà lọ́wọ́ Jésù pé Ọlọ́run ṣàánú mi gbé mi dìde but what are you ready to surrender? Forget it. If you don't surrender your life to Christ forget it, your life will remain stagnant. Then the accusers of man will always have something to say about your life. Wọ́n á ní pé Ọlọ́run ta ló fẹ́ dá lóhùn you don't need to answer this woman because she is still a sinner, she is still fornicating, she is still angry, she still get upset easily. Kò ní dáríjì she is still backbiting but wọ́n máa ka offences yẹn after the offences wọ́n wá sí file yẹn if they found that is true guess what the strong man has won the battle.
If God is going to attend to that strong man of your life, number one, forsake your sinful way. Accept Jesus Christ as your personal Lord and Savior. Number two, repent from your evil way. The Bible says, if my people that are called by my name can forsake their wicked way, can turn away from their wicked ways, I, the Lord, will hear them. If my people, àwọn èèyàn mi tí à ń pe orúkọ mi mọ́, bí wọ́n bá kọ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀, bí wọ́n bá kọ ìwà àtijọ́ sílẹ̀, bí wọ́n bá kọ ìbínú sílẹ̀, bí wọ́n bá kọ ọtí mímu sílẹ̀, bí wọ́n bá kọ àgbèrè sílẹ̀, if they forsake their wicked ways and turn back to me, I, the Lord, is going to hear them. If the Lord is going to overcome that battle for your life, in your life, tí Ọlọ́run bá máa bí alágbára yẹn wò, number two thing, you must turn away from your wicked ways. You know, I told us that I was in the bedroom where the Lord told me that, I don't have plan of fasting. Me on a plan, but the Lord said, son, meet me from August 1 to August 21. 21 days white fasting and prayer. I want to set my people free. But what is the topic? The Lord told me the topic is going to be God of possibilities. If God of possibility is going to visit your life, number two thing you must do, repent from your wicked ways. Leave fornication. Number three, be aware of that strong man. Ben, you must be aware. Ben, anytime you're bad, David recognized Goliath. Goliath is an army. Ben, I am not going to fight you. I have a God that can overcome your life. That is the God I'm going to call. Alágbára ìdílé ẹlòmíì wọn kì í jẹ́ kó lọ́kọ bọ̀rọ̀ mo ti sọ fún yín rí online mo ti rẹ́ni tó a matron in UCH ó dẹ̀ bímọ mẹ́ta ìyá bímọ mẹ́ta kò jókòó lé ọkọ ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó bí wọn dẹ̀ lọ́kọ dẹ̀ níyì bẹ́ẹ̀ alágbára ìdílé wọn nìyẹn pé ẹ fi wọn lẹ̀ they are going to have pretty children they are going to have pretty daughters but their daughters will never get married in life. Alágbára ìdílé ẹlòmíì they will say ẹ fi wọn lẹ̀ let them start well but we are going to bring them down again. Orinasa, Omokoti Loworisa. Mommy, you were riding on car before, but what happened? Suddenly, alágbára gba mọ́tò lọ́wọ́ rẹ̀. Wọ́n sọ ẹ́ di ẹni tí ò ní kankan mọ́. Àwọn alágbára ẹlòmíì, wọ́n ní pé fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ dáadáa ṣùgbọ́n kó máa fàìsàn jẹ wọn mọ́. Wọ́n ní pé fi wọ́n lẹ̀, ẹ má disturb ẹ̀. Ẹ jẹ́ kó bímọ jọ ṣùgbọ́n á náwó lórí àwọn ọmọ ṣùgbọ́n kò ní sí tó máa ṣàṣeyọrí nínú àwọn ọmọ wọn. Alágbára ìdílé ẹlòmíì. You too, I want you to recognize the battle, the strong man that is waging a war in your own battle, in your family. Number 4, which is the last one. I will not be able to call much prayer because the time is fast spent. Violent battle needs violent prayer. Ogun tó le, àdúrà tó ṣe kíni, àdúrà tó le ló nílò sà. Bẹ́ẹ̀ni, sorry, títí ta jẹ́ kẹ́mọ̀ kankan lónìí, títí ta máa fi kú la máa gbàdúrà. Ẹ pé àwọn èèyàn wọlé kù ṣẹ́jú díẹ̀. Títí tí èèyàn máa fi kú la máa ṣe kíni la máa gbàdúrà ó lè dáwọ́ àdúrà dúró bẹ́ẹ̀ni mo máa sọ fáwọn èèyàn òkùnkùn lè borí òkùnkùn nǹkan tó lè borí òkùnkùn ní àdúrà àti ìmọ́lẹ̀ ní ìmọ́lẹ̀ ní Jésù òkùnkùn ìmọ́lẹ̀ ló lè borí òkùnkùn títí tá dẹ̀ máa fi sọ pé Olúwa ṣe at the age of 120 tí mo fi dà mí lẹ́gbẹ̀ẹ́ Jésù la máa gbàdúrà àwọn bàbá wa yẹn bàbá Oyèlámì wọ́n gbàdúrà dọjọ́ ogbó ni. So, let me tell you how late sinmi ogun. From one battle, you will move to another battle. Guess what? The enemy of level 1 is going to be more than the enemy of level 2. Ọ̀tá tó máa pàdé ní level 2, ó máa ju ti level 1 lọ. So if tó bá wá dira rẹ ní àmùrè, àfàìmọ̀ kó máa ṣe kíni, kó máa já yọ̀bọ̀. Ẹnìkan ṣàmì, alágbára tó lòun máa padà já ọbọ̀. Bó o bá ṣàmì, ó yá àrá pa lójijì. Gbàdúrà bí márùn pé ọjọ́ ti lọ oh my God ẹ má bínú ọjọ́ ti lọ ẹ sọ fún Ọlọ́run every strong man secretly tormenting my life Lord expose them with sudden death gbogbo alágbára tó ń fi ìyà kọ̀kọ́ jẹ mí báwo ẹ tó fẹ́ gbàdúrà alágbára àná ẹ̀ ṣe mí dúró bẹ́ẹ̀ àti ṣàlàyé iṣẹ́ wọn o tún wá gbọ́ ọmọ ọkọ̀ àná ẹ̀ ṣe mí alágbára tó ń fi ìyà ìkọ̀kọ̀ jẹ mí Olúwa fi kú tú àṣírí rẹ̀ ṣé kí ni sà ẹ mọ̀ pé alágbára ni tàbí bàbá yìí woman yìí Delilah títí tó fi bá yé bọ̀dá yìí ẹgbẹ́ kò mọ̀ ẹjọ́ mo fẹ́ kó máa ké alágbára tó ń fi ìyà ìkọ̀kọ̀ jẹ mí mẹ́ni
they are called green snake under the green grass, so that you are not going to recognize them easily. I want you to pray. Sorry, ìkanra ni o máa fi sọ̀rọ̀. Alágbára ẹgbọ́n mi, ìyá, ṣẹ́rí, alágbára ìkọ̀kọ̀ mi, ó lè jẹ́ ìyá tó bí yàn lọ́mọ. Ó dà pé àwọn tó dẹ̀ máa wà ẹ̀yin tẹ́ wà níbẹ̀ ẹ láìkì ìyá tó bí yín lọ́mọ dára. Kò yẹ kó kú o, máì ti gbàdúrà kí ìyá kú o, jẹ́ kó wà láàyè. Ẹ̀yin tẹ́ wà online, ẹ mọ̀ pé ẹ má jẹ́ àgbàdúrà kọ́ kú o, ẹ jẹ́ kó wà o, ẹ mọ̀ pé ẹ̀yin láì. Ṣùgbọ́n èmi ti kú o, school yẹn ti pẹ́ tèmi. I want you to come. Ẹ má fi kọ́ra sọ̀rọ̀. Let that destroy them before they destroy you. Waste them before they waste your glorious destiny. Alágbára ìkọ̀kọ̀ tó fìyà ìkọ̀kọ̀ jẹ mí. Every strong man that is battling me with secrecy, that say I will never move forward in life, Lord, let them die suddenly. Kọ́ ṣe kí ni? Torí wàá ibi àdúrà ṣẹ́rí this kind of prayer tó o bá tí mọ̀ lára kó o ń gbàdúrà, I'm sorry, that means you are not praying at all. Ben, that means you are not what? You are not praying. I told some people, Sherry, ìkan tó ṣe máa ń dùn mí for a lot of Christians, the enemy, they are ready to sacrifice their only son or daughter because they want to overcome in their family. Ẹ lọ sọ fún Christian kó wá ṣe kí ni? Mọ́mì, ẹ máa gba bíríbírí ọjọ́ mẹ́ta ní dádì. Wàhálà mi ti pọ̀ jù jàre, àwẹ̀ yìí náà ni. But guess what? Ọ̀tá tó ń ba ayé èèyàn jẹ́, òun ti fọmọ tiẹ̀, ó ti fi dájọ́ nínú ẹgbẹ́ pé bó ti fọmọ yìí dájọ́ ẹ ṣáà fún mi lágbára mo fẹ́ báyé wọn jẹ́ nínú ìdílé tó bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ wọ́n á fún lágbára yẹn náà. Men, I want you to ẹ pé Jésù alágbára ìkọ̀kọ̀ tó ń fi ìyà ìkọ̀kọ̀ jẹ mí. Olúwa fi ikú òjijì tú àṣírí rẹ̀. Ṣé bó ṣe máa sọ̀rọ̀ rẹ̀? Ẹ fi ikú òjijì tú àṣírí rẹ̀. Ó yẹ pé Jésù. Mẹ́sà gbogbo alágbára tó ń fìyà ìkọ̀kọ̀ jẹ́ bó o bá ṣàmì ikú tú àṣírí rẹ̀. Abájọ ò fẹ́ kó kú lò ṣe rá mi ṣe àwọn tó wà láì ṣàmì jù yìí lọ. Alágbára ìkọ̀kọ̀ sà every hidden strong man that is troubling your life, that say no way, you will always see good things, you will never attain any of them. Bó o bá ṣàmì, I prophesy, God will silence them with sudden death in the mighty name of Jesus. Ẹjá gbàdúrà àjọ ti lọ, ẹjá gbàdúrà bí mẹ́ta ká close for tonight. But don't forget, 11 a.m. Nigerian time tomorrow, 11 a.m. Write the number of your house. Ilé tó ń gbé, tó bá jẹ́ wọ́n ló kọ address yẹn. Wherever you may be living over the world, please write the name. Olúwa ní ká gbàdúrà, ohun alágbára tá a jọ ń gbélé tí ò jẹ́ kó ń re ó wọbẹ̀. Olúwa ẹ fi náà lè jáde. A ti gbàdúrà yẹn rí, Olúwa sọ ìsọjí ni mo wà. Olúwa ní kí gbogbo ènìyàn bú yẹpẹ lé wọn wá. Àṣẹ torí àwọn mẹ́ta ni. Bẹ́ẹ̀ ẹni àkọ́kọ́ nígbà tá a dé sọjí lọ́jọ́ kejì ó ní daddy this is what I saw ó ní it was as if I was awake in the dream ó dàbí pé òun ríran lójú àlá ó ní and I saw a scorpion. I have never seen that kind of scorpion physically before. Ó ní that scorpion came out of the wall. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí rìn ó rìn láti inú yàrá wọn ó rìn dé pálọ̀ títí tó fi rìn jáde síta. Ẹnì kejì ó ní òun ò rírú ẹ̀rí láì ṣiṣẹ́ láńgá ní pálọ̀ ó ní òun dẹ̀ pa aáyán cockroach òun dẹ̀ pa more than 500 nínú yàrá nínú pálọ̀ ó ní bóun ṣe pa wọn òun wá kójọ òun wá wò pé láì ṣiṣẹ́ láńgá àbí wọ́n ti ṣe sọ́kàwé sí bíbá yìí ni alágbára tó ń gbé tọ́jọ́ ń gbénu lé nìyẹn ibi tí irú kan bẹ́ẹ̀ bá wà ẹjọ́ ẹ lọ aáyán orí òun ẹ̀ bó ṣe máa rí àmì òrùn burúkú ni kò sírú ilé tó bá wà ohun rere ò lè wọ bẹ̀ ẹjọ́ ọjọ́ ti lọ ẹ má jẹ́ tó máa tú ọjà máa tá a bá ba lọ báyìí a ò ní kú omi ẹ pé Jésù ọwọ́ alágbára lára mi ó yá ẹ máa gbé sọnù please I want you to get your fruit after 2 or 3 prayer. I don't want to take much of your time. We still have a long day to go. We are after today now. We have 20 days left. I don't just want you to miss any of them. Toroluwa ló fẹ́ ṣiṣẹ́ agbára. The last 3 days you're going to be at the mountain. Ọwọ́ alágbára lára mi. Then tó dá ayé mi dúró. Ó yá ẹ máa gbé sọnù. Ẹ máa gbé sọnù.
ẹ máa gbẹ sọnù ẹ máa gbẹ sọnù ẹ máa gbẹ sọnù. Gbogbo ẹ̀yin tẹ́ wà online yìí àtẹ̀yin tẹ́ wà bí ẹ̀yin kan máa wá bá mi share rẹ̀ sà ẹ bá mi kàn share rẹ̀ ní 7 times ẹ wá share sí gbogbo WhatsApp group yín WhatsApp contact ẹ share sí Messenger ẹ share sí àwọn tó yẹ kẹ́ ẹ share sí ọwọ́ alágbára tó dá ọ dúró sà mọ́mì ọwọ́ alágbára tó dá ìgbéyàwó rẹ̀ dúró ọwọ́ oh my God ṣé Ọlọ́run mo ti gbọ́ dáadáa ọwọ́ alágbára tó ń dá ọ lóró tí wò mọ̀ every hand of the wicked one tormenting you troubling your life torturing your life that you don't know. I prophesy kí a tó rí 72 hours ní o bó o bá táìpù àmì tó share rẹ̀ sà tó o dẹ̀ bá mi share àtiwọ́ tó share àtiwọ́ tó share lórúkọ Jésù ọwọ́ alágbára yẹn kó gbẹ sọnù. ẹ jẹ́ bá mẹ́sàn yẹn sítòsí bring out your fruit ẹ jẹ́ gbàdúrà kan yìí kájà kú o mẹ́ ọjọ́ ti lọ ẹ pe Jésù alágbára tá a yàn láti bà yọ̀ mí jẹ́. Every strong man chosen to destroy my joy, to terminate my joy, Lord, push them to the grave. Ọlọ́run ṣe kí ni? Oh my God, báwo yẹ sọ̀rọ̀? Ẹ̀yin tẹ́ wà online, ẹjọ́ fi kọ́ra sọ. Àwọn tó wà ń bíbá yìí tí wọ́n gbàwẹ̀, ẹ̀bà náà jẹ, wọ́n tún fẹ́ wédú tẹ́. Bẹ́ẹ̀. Ọlọ́run ṣe kí ni? Alágbára tá a yàn láti bà yọ̀ mí jẹ́. Olúwa tì wọ́n síbojì. Tì wọ́n síbojì. Every strong man chosen to terminate my joy, Lord, push them inside the grave. Ẹ tì wọ́n síbojì. Oh my God, gbọ́mi mọ́mì ọkọ rẹ ayọ̀ rẹ ni o. Daddy ìyàwó rẹ ayọ̀ rẹ ni. Mommy and daddy, your children are your source. They are source of joy to your life. Mommy, daddy, your job is your source of joy, but there are some people that want it to be terminated. I want you to pray. Alágbára tá a yàn láti bà yọ̀ mí jẹ́. Ẹ fẹ́ jíjọ máa kẹ́sì máa jọ gbélé àbí? Èmi ò fẹ́. Ẹ máa wọ́ bòjì. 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 Every strong man assigned to terminate your joy, mommy and daddy that is watching me, brothers and sisters that is watching me all over the world, if your amen can roar like thunder wherever you may be, I prophesy the Lord will push them into sudden grave in the mighty name of Jesus. Let us pray this prayer, please. I want you to bring out your fruit now. As from today, I set myself free from every family strong man. I set myself free from every family strong man. Olúwa mo tú ara mi lẹ̀ lọ́wọ́ alágbára ìdílé mi. You will be say it prophetically. You don't with all boldness. Ben, I used to say something. Ben, mommy and daddy, you can bear me a witness of this. Tó bá yín sọ fọ́mọ rẹ pé Debbie, what are you doing there? Bí n bá ń bá sọ̀rọ̀, bá ní Debbie, what are you doing there? And kò ní serious. But if any Debbie, will you get away from that place? Ẹsẹ̀kẹsẹ̀ ló máa sá eré sá. Because that word carry action. That word carry what? Carry action. But when your word carry request, Lord, I set myself free from family strong man. Strong man here will pay out there. But it get here. Mo tún pa lẹ́nu mọ́. Ṣùgbọ́n I want you to speak it prophetically. Olúwa mo tú ara mi lẹ̀. Olúwa mo tú ara mi lẹ̀. Lọ́wọ́ alágbára ìdílé wa. Bó bá
jẹ́ òyìnbó ló mọ̀ ọ́ sọ ìgbé èbó ọmọ Èkìtì ni mí ìgbé èbó sá bẹ́ẹ̀ tó bá jẹ́ èyìnbó ló fẹ́ sọ ọmọ sọ pẹ̀lú ìkanra ni. I set myself free today from every family strong man that have held me captive. I set myself free. Hear the word of God. I speak prophetically to every family strong man. I set myself free from your bondage. I set myself loose from your powers. I set myself loose from your bondage. I set myself loose from your captivity. Bóyá mo tú ara mi lẹ̀. Lọ́wọ́ agbára ayé mo tú ara mi lẹ̀. Sorry, ìwọ ló máa, you are the first prophet of your life. Bóyá mo tú ara mi lẹ̀. Oh yes. The Bible says, as you have said in my hearing, so will I do. Be it a sorcerer. You have said it prophetically that you set yourself free from every strong man of your family. Be it a soloni, beba shami to le lórúkọ Jésù ó yá kó ṣẹ mọ́ yín lára. Okay, I want a total deliverance from your dream. Ìtúsílẹ̀ látojú oorun dójú ayé. Tó o bá ti sùn lóru èní. Ìtúsílẹ̀ tó máa occur, the deliverance that will set you free from that long time captivity, the deliverance that will set you free from stagnancy, sickness, marital failure, promise and fail. I don't want to know. Be ever shame, that deliverance will occur tonight in the mighty name of Jesus. That deliverance will occur tonight in the mighty name of Jesus. The Bible says, if the Son of Man set us free, we are free indeed. But I prophesy as from today, you are free totally in the mighty name of Jesus Christ. Thank you, Lord, for an answered prayer. In Jesus' mighty name, we are free. You are going to tell 7 people, say, I am free. It's okay. But don't forget tomorrow morning. Save it to your reminder. Tomorrow will be day 2 of this prayer. The Lord said 11 a.m. Nigerian time we are going to meet. And 8 p.m. Nigerian time. But 11 a.m. that is first Sunday of the month of August. Echo address. Just write it in a piece of paper. It's okay. If you are yet to have your own fruit, we are going to pray on this one now. You are going to drink it. To ba je chop ni wa chop we. Iru awa ba fe drink here ni. To ba je shop ni wa shop we. To ba je chew ni wa chew we. But every day you are going to get fruits and we are going to pray on it. But I prophesy on your fruits. This fruit was fruitful. That was why you are able to take out of it. I prophesy as you begin to take this fruit with faith, your life will be fruitful in the mighty name of Jesus. Mo ní lórúkọ Jésù, mommy, daddy, ayé rẹ máa léso. Oh my God, ayé rẹ sà. Pẹ̀lú àṣẹ Olódùmarè, the fruitfulness that people will see and they will celebrate with you. Ẹ máa wo obìnrin tó ní ọ̀rọ̀ yẹn bó ṣe máa ṣàmì o. Tí ọkọ ẹ bá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ ṣàmì ju ọkọ rẹ lọ. Bí daddy bá wà lẹ́gbẹ̀ẹ́ mommy jọ ṣàmì ju mommy lọ o. Àṣẹ Olódùmarè ni mo rán jáde. Ìyanu tí gbogbo èèyàn máa rí pé náà báwo lẹ ṣe ṣe lórúkọ Jésù ti Násárẹ́tì ó yá àánú yọ̀ǹda rẹ̀ fún yín. Okay, mo ti gbọ́ Olúwa ní sọ báyìí obìnrin kan máa ṣàmì ohun gbogbo tó ń pa ẹ́ lẹ́kún ìkọ̀kọ̀. Every battle making you to cry that God attend to this case. This case has become a reproach in my life. Because you are here tonight and you are watching me tonight and those that will be watching again, I prophesy that battle will become a testimony within 72 hours in the name of Jesus Christ. Ẹni tó rìn ìrìn àjò ibi nítorí ọ̀rọ̀ rẹ̀. Ẹni tó rìn ìrìn àjò, oh my God, Shalom. Oh my God, mo ti gbọ́. Àwọn tó tóra wọn. Okay. Àwọn tó gorí òkè òdì tí wọ́n tọ kándù òdì nítorí ọ̀rọ̀ rẹ̀ yìí tí mo rí. Mo ò mẹ́ni tó ní ọ̀rọ̀ yẹn, but I can see 3 prophets. But the Lord told me they are prophets of Baal. Wọ́n wá aṣọ pupa òṣì Ọlọ́run. Mo dẹ̀ rí tí wọ́n gbé kándù oríṣi kọ́lọ̀ méje. Mo dẹ̀ rí tí wọ́n tàn.
wọ́n ní pé bí kíní ṣe ń jó lọlẹ̀ ní kí ayé ẹni yẹn máa lọlẹ̀ díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ bá ṣàmì gbogbo ẹni tó gorí òkè òdì, àwọn tó ọba ìgbàdo ṣe òkè, àwọn tó yan náà fìlà òdì, ẹni jókòó sórí àwọn òdì, ẹni gbé ẹbọ òdì nítorí ọ̀rọ̀ rẹ mà sà. Bí àmì yẹn bá lè lóru yìí, àṣẹ ni mo rán jáde lórúkọ Jésù, àrá iná máa tú wọn ká. Mọ́mì, iṣẹ́ ibi tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ rẹ, oh my God, àwọn iṣẹ́ ibi tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ rẹ sà, iṣẹ́ ibi tí wọ́n ṣe lórí ìgbéyàwó rẹ mọ̀, látòní lọ iṣẹ́ yẹn kó bàjẹ́. Ẹ sà, ojú gbogbo ní rí ògo òṣùpá, ojú gbogbo ní gbogbo ìràwọ̀, ojú gbogbo ní rí ògo oòrùn. Kóṣù yìí tó parí, ẹni tó ṣàmì, people will see you and celebrate with you. Before this 21 days fasting concludes, before this 21 days prayer and fasting concludes, mommy and daddy that is watching me tonight, and you are watching all over the world, and and those that will be watching after this program, I prophesy your case shall become a testimony. Amen. Thank you, Lord, for an answered prayers. In Jesus' mighty name we are prayed. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tá a máa ń sọ, kí ni ọ̀rọ̀ náà? God bless you. Ìyàwó pásítọ̀ ni ó gbọ́dọ̀ má gbà, ó gbọ́dọ̀ rọ, ó gbọ́dọ̀. Ẹ sọ pé pásítọ̀ Joshua lè rí kan. Ẹ tún sún ọ̀rọ̀ yẹn sọ pé prophet Joshua ẹ̀yin lè rí kan. God bless you, sir. God bless you, man. I appreciate every one of you that are coming in tonight. Don't forget, 11 a.m. Nigerian time, first Sunday of the month. Let us meet again. That's going to be day 2 of this 20. Day 2 of this prayer and fasting. Let us meet 11 a.m. Please, I want you to save it on your reminder. Save it on your reminder. Okay, Kintomalo. I think that was our prayer request. I prophesy into this, everything you all have written, into this prayer request that has been written out. As you have want God, anything you want God to do over it, I prophesy before the end of this month, you all will have a testimony in Jesus' name. Money lórúkọ Jésù, ẹ máa ní testimony. Gbogbo prayer request yìí, a ti ń gbàdúrà sí látàárọ̀, Olúwadé ní gbàdúrà sí for 21 days. Mo gbàdúrà sàmà lórúkọ Jésù, ohun gbogbo tẹ́ ẹ kọ sílẹ̀, ó máa padà di testimony fún yín. Adúpẹ́ pé Ọlọ́run ti gbọ́. Jésù Kristi, Olúwa wa. If today is your first time of joining us, subscribe to my YouTube channel at Prophet Joshua Oni. Prophet Joshua Oni. That's the YouTube page. To YouTube channel, Prophet Joshua Oni. So you can subscribe to the YouTube page. Follow me on my Facebook so that whenever we start, there's àwọn kan máa ní pé dáadé má worry. Bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ báyìí, àwọn ti rí notification yìí mọ bó ṣe ń ṣe yún. Ẹ̀yin máa mọ bẹ́ ṣe ń ṣe ẹjọ́ ẹ bá ń ṣe so that tí program bá ti bẹ̀rẹ̀ ẹ lè máa rí. So 21 days program yìí lórúkọ Jésù ó máa di testimony fún yín. Ẹ sọ pé èmi lè rí kan lẹ́ẹ̀kan sí. God bless you, ma. God bless you, sir. Drink your orange, drink your pineapple, drink your gbogbo nǹkan tó bá ṣàti wà lọ́wọ́ yín, ẹ lọ drink ẹ̀. I'm sorry. If you want to call me for prayer, and you that are just joining tonight, I will give you the opportunity to send your prayer request to my YouTube, my WhatsApp now. It's 0039 462147. If you are yet to send your prayer request, it's 00. Please don't write long essay. If you write long essay, I'm not going to write it out. Long essay writing. No. Please don't write long essay. Short one. Lord, I want breakthrough. Shara. Your name, Lord, I want breakthrough. In the let's say Sharani. In Jamaica. Don't write long essay. Don't write long essay. Phone no name and okay. Only call TDS. So 0039 462147 0039 462147. Hallelujah mẹ́ta àti ògo mẹ́ta gẹ́gẹ́ bí aṣẹ́gun. God bless you, man. See you all 11 a.m. Nigerian time. I love you all with the love of God.